lọ́gùn lọ́lẹ́ṣẹ́ ìrá gidi la ń pa òṣèlú lọ́lẹ́ṣẹ́ akàntara wa ni ilé nìyàn lẹ́ṣẹ́ ní dẹ́rìn alárùn nàìjíríà ẹ̀wí àfitá bá padà sọ́dọ̀ alárùn lọ́lẹ̀ tó wà lára. Ẹ̀ṣẹ́ ti kó gbogbo wa lẹ́rú pátápátá àtọmọdé àtàgbà wa sowó dalárun oníkálukú wa ń ṣe bó ti fẹ́ ọ̀pọ̀ wa ń gbégbé ayé ta ni yóò mú mi àfi kí Jésù dákun gbà wá lórílẹ̀-èdè yìí. Ìyàwó ìyẹn dá wíwó lulẹ̀ àti kiri ọjà tún dọ̀gùn fẹ́mikẹ́ni owó ilé kó gbọ́dọ̀ dúró ìyánú ni ó di dandan káyà pẹ̀lú ọmọ kó jẹun ọ̀nà àtijẹ́ àti mú dá nínú ẹ̀yí kò má yé mi o orílẹ̀ èdè yìí dọwọ́ ọ̀rẹ́ olúwa wá ṣe kó dá. ọ̀pọ̀ tí a lọ fi joyè má jẹ́ kó bàjẹ́ tọmọdé pẹ̀lú àgbà wá sinmi lẹ́wọ̀n ìgbà tí a wò ó sàlẹ̀ wò ìjọ sí wá dọ́gun
papa lo ti sa en re re di owo eyin tara yi kan e ma si se gbagbe o e o si ro ise owo te wa titi te n fa ma sowo lede yi ama eniyan sanu gaga bi eran ni Nigeria ege eniyan ko wa jo yin lojuma tori inara e ti gbagbe adakada ja un be loke to wo gbogbo eniyan sugbara ti o esan ake lori re àwọn yẹn ní ayákìlá níṣẹ́ ẹ̀tí wọn ọ̀pọ̀ aláìṣẹ́ ni wọ́n ti rán lásán ọ̀pọ̀ ilé ayọ̀nà ti mú bánú jẹ́wọ́ nítorí ọwọ́ nàìjíríà ẹ dákun ẹbẹ̀rù ọlọ́run ìdájọ́ àárọ̀ pẹ̀lú ẹkú kò ṣọ̀rẹ́ lójú mi ọ̀ ṣùgbọ́n bí ti nàìjíríà pa ó lè pẹ̀lú àwọn tọ̀hún yẹn ọ̀rẹ́ ni wọ́n gbogbo ẹ̀yin tó ń fiṣẹ́ abárẹ́ níjẹ́ tẹ̀tì torí owó tẹ ń ṣipò tẹwà lọ torí wọ́n ti lágbè fọ́ba kì í jẹ̀bi bẹ́ bá kùnà láti yí padà látàyè yìí lọ ò lọ ti jìyà lọ sọ́run báwa ṣe jésù kó ba lè dára.